حلال لو تي واني ابي انا حلال ابي انا حرام كوا تاجي غيني كوا تاجي كوي لا لا اونا لو كوا كوا تاجي غوم لا لا اونا لو باتاكي سيوا كوا تاجي وا اوان سون لا لا كاجي اوان اونجه تو شي غيني اوان اونجه تو دا اوان اونجه تو سارا لوري اوان اونجه تو دون اوان اونجه الا دي دون اون تو كان وا ليلي باي كاكو جو كاكو ايجو كوبا اجي سي بي اونا حلال o la ti ri kojo be si ni ko ba jona haram o na la ti ri kojo ninu awon kan to ma nfa ki nkan won ninu ilu ni ninu awon kan to ma nfa ki nkan won ni nitori pe atarof sababu li fasadil umam o kon fa lo je fun ibaje awon al umma awon ijo tolorun ba lo subhanahu wa ta'ala da orisisi awon ijo tolorun ba lo subhanahu wa ta'ala da orisisi awon nations awon orilede ninu awon kan to ma nse kini to ma nfa ibaje ti awon aluma ma fi nbaje ona ni ataraf ti rele ba ti wa nsele yo fa hazimatu al umam yo fa hazimatuha wa suqutuha yo fa isubu yo fa isubu fun aluma ni koda ninu awon in to buru jilo ninu awon yaran ataraf ona ni arrukunu ila dunya arrukunu ila dunya kagbara le aye kagbe mi le aye ko ye pe ile aye ona ni o mumu ona ni o mumu laya wa kada je ni ti o gun ri ku ni bi ise ku ni bi al qiyama ima wa al qiyama ka gun ri ku nbe e ri oro ataraf ima fe jaye ima fe jaye ni gbugbu ona ka ma fe jaye alabata olorun ba allah subhanahu wa ta'ala ba soro lori enu al qur'an gbugbu bi olorun ba allah subhanahu wa ta'ala re ji soro nipa re olorun ba like la nbe nu atelu ni olorun ba like la nbu awon kan yi ni olorun ba allah subhanahu wa ta'ala o yeye iru awon isemi ni koda lopolopo gba olorun ba allah subhanahu wa ta'ala ma nko papo pelu ise keferi bakan ni olorun ba like la ma ko papo pelu ise olorun ba allah subhanahu wa ta'ala olorun ba allah subhanahu wa ta'ala nso ninu suratu hud olorun ba ni falaula kana min alqurun min qablikum ulu baqiyatin ينهون عن الفساد في الأرض إلا قليلا ممن أنجينا منهم واتبع الذين ظلموا وما أترفوا فيه وكانوا مجرمين وما كان ربك ليهلك القرى بظلم وأهلها مصلحون آية إيوان نينو سورة هود نينو سورة هود lọlọrun ọba allah subhanahu wa ta'ala lo ti n ba wa soro tọlọrun ọba allah subhanahu wa ta'ala sọ fa awọn abu eleyi to n bẹ nibi kini o ataraf ọlọrun ọba allah subhanahu wa ta'ala o sọ fun wa wipe ọlọrun ọba ni falawla kana min alqurun min qablikum ulu baqiyatin ينهون عن الفساد في الأرض الله باني شكو نما بلا رييني شي آني ما ريلا رييني إيه شي تافي ما ريلا ريي إيه شي تافي نما ري نينو آوان يجوتو تي كوجالو آوان سكو kubo ninu awon enire awon eni olorun oba allah subhanahu wa ta'ala faula kana min alquruni min qablikum olorun oba ni saani ma ri ni ninu awon ijo to ti koja lo ninu awon ijo to ti lo awon asekubo awon enire awon eni olorun oba allah subhanahu wa ta'ala ti o si ma seku laarin yi yanhauna anil fasad to o ma ko fun awon yen nipa ima se baje lori le yanhauna anil fasad
won ma ko fun awon to n se keferi nipa yi ma se keferi so Olorun ba lo subhanahu wa ta'ala won ma ko fun awon eyan nipa yi ma se baje lori le illa qalilan mimman anjayna minhum Olorun ba lo subhanahu wa ta'ala so yi pe ari ninu awon ari awon enire ninu awon ijo tan so ya fa won die ninu awon ti won gbagbo taala ninu awon ijo to ti koja lo Olorun ba lo subhanahu wa ta'ala ulla won ninu ya Olorun ba lo subhanahu wa ta'ala nigba to Olorun ba le kira pa awon ijo won re nigba to Olorun ba le kira pa awon ijo won run Olorun ba la won ninu awon iya yi Olorun ba ni wattaba alladhina zalamu ma utrifu fihi واتبع الذين ظلموا ما أترفوا فيه وكانوا مجرمين الله بار الله سبحانه وتعالى واتبع الذين ظلموا الله باني أقبلوك ونينو عن وعي نينو عن وطو يسكون سابو سيفم يا راوان إن كتوان تلي ونيني ما أترفوا فيه ما أترفوا فيه awon nkan ti a fun won ni igbadun awon nkan ta fun won ninu igbadun aye awon nkan ta fun won ninu awon igbadun aye awon nkan adun aye oni won tele wattaba alladhina zalamu ma utrifu fihi olorun ba ni opolopo ninu awon ti won sabo si femi ara won olorun ba ni nkan ti won tele ohun na ni awon igbadun aye ta fun won awon igbadun aye ta fun won wa kanu mujrimin Olorun ba ni awon tan wi ni won je kini o won je alabosi won je oluse Olorun ba Allah subhanahu wa ta'ala pelu ima tele awon nkan igbadun aye to Olorun ba Allah subhanahu wa ta'ala se fun won yen nitori e Olorun ba Allah subhanahu wa ta'ala lo fi aje won nitori e Allah subhanahu wa ta'ala lo fi aje won so a ri pe ninu aya yi mahallu shahid won ni pe wattaba'u ma utrifu fihi inu awon nkan t'Olorun ba le kera fi to fi dhamma awon ninu awon abaje ton wu t'Olorun ba le fi pa won re ohun na ni pe kini o awon igbadun aye yoyoyin aye ohun ni won tele t'Olorun ba subhanahu wa ta'ala se fun ohun ni won sari tele kakiri ohun lo mumu laya awon ohun ni won koleya depo ki won se kini depo ki won jawo ninu awon abaje ti won se ki won ma tele t'Olorun ba subhanahu wa ta'ala ka jawo ku ni bi se keferi kan jawo ko ni bi se Olorun ba Allah subhanahu wa ta'ala nkan ti won ba kakiri ohun na ni awon kini awon igbadun aye igbadun aye ohun ni won se kini ohun won tele kakiri ele wa nu suratu hud aya 116 ati 117 nenu suratu almu'minun Olorun ba Allah subhanahu wa ta'ala to so ninu suratu almu'minun Olorun ba ni وقال الملأ من قومه وقال الملأ من قومه الذين كفروا وكذبوا بلقاء الآخرة وأترفناهم في الحياة الدنيا ما هذا إلا بشر مثلكم يأكل مما تأكلون منه ويشرب مما تشربون اللهم بارك وقال الملأ من قومه الذين كفروا اللهم بارك أو يجوك أو يجونا ننوى أو awon ijo na ninu awon ijo re won so alladhina kafaru awon ti won se keferi awon ti won se keferi awon keferi ninu ijo re wa kadhabu bi liqa'il akhirah to won de pe ipade olorun ba lojo gbe dal qiyamah wi pe olorun bo gbe ade lojo gbe dal qiyamah ta fi lo pade olorun ba to pe niro wa atrafnahum fil hayati dunya ta de fun won ni igbadun gbe de mu ke nile aye a fun won ni igbadun gbede mu ke nile aye won jaye bo se wu won won jaye bi eni jesu olorun ba ni nkan ta won ta nso yi nkan ti won so ohun ni pe ma hadha illa basharu mithlukum wani ma hadha eni tin pe la nabi olorun ba fun yi ko jaman kankan illa basharu mithlukum aya fi abarabi tiyin na e ma da lohun pelu bo se n pere loji si olorun ba Allah subhanahu wa ta'ala fun yin ko jaman kankan ti ke ba se abarabi ti yin abarabi ti yin na ni
eyan bi tiyin na ni e ma da lohun eyan ma ja yori tiyin lo jare en to iro to npa fun yin pe ojo gbe dal qiyama nbe yen e ma da lohun lori e o e ma da lohun lori awon kan tin so e o e ma ja ye tiyin lo in to lohun ba Allah subhanahu wa ta'ala to so lele bayi in to lohun ba Allah subhanahu wa ta'ala to so ohun lele bayi nipa awon ijo yi الله الله سبحانه وتعالى سويك بي وكذبوا بلقاء الآخرة واترفناهم في الحياة الدنيا عواتون كي يجوك بيد القيامة نيرو تا دفون ونك بادون يسميك بادون إلي أي ونسويك ما هذا إلا بشر مثلكم واني لي كجيغا كجوا بربي تنيلو يأكل مما تأكلون منه ويشرب مما تشربون إن كتن جي لونان جي en ka te mu on lo na mu to wa lo fi yato si e ma da lo njari e ma da lo njari e ma gbo kan tin so olorun ba Allah subhanahu wa ta'ala ko ni gbe eni kankan dide ninu sare ko ni gbe eni kankan dide leyin igba ti abakuta naam bakana Allah subhanahu wa ta'ala so awon oro to po nipa awon ti won ba awon ti won je aye je ku je yi to si pe ija aye je ku je won ko je kun be ro Allah ba Allah subhanahu wa ta'ala Allah ba le kiraje ko yi wa wi pe iru awon ta ba nse iru awon kan bayi olubaje ni won lori ile oluse baje ni won lori ile awon eri wa ninu awon eri to wa ona ni isele to sele nigbati awon wafdu al basra nigbati won de basra awon iko ti won lo si ilu basra nigbati won de ilu basra olori won ona wa pelu abu musa al ash'ari radhiyallahu anhu Allahu ba Allah subhanahu wa ta'ala ko ba yo lo si Umar ibn al-Khattab o fun wa lo nje ninu awon nje re o fun wa lo nje je Umar ibn al-Khattab wa ri wi pe won ko rira awon nje yen won ko rira awon nje yen pe ah iro nje yi ah onje le bayi ko lo to sa wa lati ma je onje ti Umar na de nje niyan ni Umar fun wa je igba ti Umar wa ri wi pe won ko rira si nkan yen faqal Umar wa so pe ayyuhal qawm oni mo pe eyin ijo ti e wa yi inni wallahi laqad ara karahiyatakum ta'ami oni mo bura pelu olorun ba Allah subhanahu wa ta'ala mo ti ri korira yin te ni si onje ti mo nje onje ti mo gbe fun yin to pe ntemi na nje niyan mo ri pe e korira re mo ti ri loju yin mo ri lara yin wa inni wallahi la ushitu la kuntu atyabakum ta'ama Umar ni mo de bura pelu olorun ba Allah subhanahu wa ta'ala wi pe to ba ye po ba wu mi ni emi ni n ba ma je n to ya ju laarin tori pe olori ni mi emi ni n ba ma je n to da ju laarin emi ni n ba ma je ounje to gbaru ju laarin thumma qala laina umar wa so pe walakinni sami'tu rasulallahi sami'tu allaha jalla thanahu ayyara qauman bi amrin fa'aluhu fa qala oni sugbon oro olohun ba kan ti mo gbo ohun lo meru ba mi سمعت الله جل ثناؤه مغبوتي الله با الله سبحانه وتعالى اوباتي ايين ري توغا توغبانغبان مغبو عير قوما تلو با لي كلام بو اوان ايجو كان دي امر فعلوه بلوا على امريكا تو وان سي فقال الله با لي كان سو بي اذهبتم طيباتكم طيبات اذهبتم طيباتكم في حياتكم الدنيا واستمتعتم بها Allah subhanahu wa ta'ala so pe adhhabitum tayyibatikum fi hayatikum ad-dunya gbogbo awon daada yin to ye ke je gbogbo awon sere yin to ye ke fi badada pade lodo Allah subhanahu wa ta'ala ohun le ti kini ohun le ti lo tan ile aye e ti fi gbadun ni ile aye wastamta'tum biha gbogbo sere te se e ti gbadun re e ti fi jeun tan ni ile aye e ti fi gbadun tan ni ile aye oni tori idi eyi
oni fi fe ki emi na wa ninu awon tolorun ba le kelan ba wi tolorun ba le kelan bo yi to eske won ti fi gbogbo se re won ije ni olorun ba won ije afa awon won ti fi gbadun le aye ton won ti fi gun moto lanla won ti fi kole lanla won ti fi je awon igbadun aye lanla ko wa sin gangan to seku fun won to de ba lojo gbe di alqiyama ma umaru ni eru yen lo nba mi ti won fi nse pele pele ki emi na won ba je alqiyama mi latayi ki ma ba je gbogbo daada ti mo se fesin olorun ba lo subhanahu wa ta'ala lataye tori pe olorun ba le ka ti te aye le fun wa olorun ba lo subhanahu wa ta'ala ti gba wa laye asiko anabi sallallahu alaihi wasallam e je wa temi wa o la fin da gbogbo islam islam ti wa ta ka loni ka ma wa jaye ka ma jaye bo se wo wa ni tori pe olorun ba lo subhanahu wa ta'ala ti fese wa rin le ta ba n jaye bo se wo wa ko ma je se gbogbo wahala ta se fesin olorun ba lo subhanahu wa ta'ala a ti je tan laye ka to ku laye gan ah ni ban kankan lodo olorun ba allah subhanahu wa ta'ala jo gbe dal qiyamama oro yi lagbara de bi pe awon as-salaf kanu yanhauna an mujalasati al-mutrifin khawfan min al-adwa awon salaf wa ma ko fun wa ka ma joko ti awon ta ban jaye igbedemuke awon ta ban jaye alabata aye fan letin tuto gbogbo awon ma yahu yahu ni gbogbo awon afa ti won so yi pe ko taro kankan ma gbogbo ba ti koju si o ba ba koju si o ko ta ba ko yin si o ko ta ni ẹni tí fọwọ́ bá tọ́ sí nípínlẹ̀ haramu ọ̀rẹ́sẹ̀ wèrè òbú ìgbàwọlé yẹn gidi ó gbé tiẹ̀ kalẹ̀ so gbogbo nǹkan pátápátá gbogbo ejò ní jíjẹ kásá ti ráyè yìí náà ni téèyàn bá dẹ̀ sọ́ra á rí pé àwọn òbí wa àwọn ẹbí wa nǹkan tí wọ́n ń gbẹ wá ló ń gbẹ ní gbogbo ìgbà nílé báyìí torí pé àwọn sáfẹ́ gbẹ ìṣẹ́ àtòsí tí ń dààmú wọn wọ́n fẹ́ gbẹrun látara wa wọ́n fẹ́ tàtara ọmọ là àwọn wa ní kun láàlì kìyàmọ rẹ kódà bá yẹ pé ó yíwe náà ni tá a fi dolówó tó bá yẹ pé ó kówó ìjọba jẹ náà ni tó bá yẹ pé àwọn òyìnbó kan náà ni tí wọn tó yẹ pé wọn kó àwọn bàbá wa lọ lọlọ gbá lójú tó fi gbó àwọn bàbá yín tí wọn gbà lọwọ yín tó lè sàkáǹtì fún lọjọ gbé dà kìyàmọ tó fi lọ gbà lọwọ wọn pé ó àwọn bàbá wa tán gbà lọjọ kìíní àná ni irọ́ tẹ̀ ń pa fúnra yín bàbá yín wò ni wọn gbó lọ ọ sọ fọlọrun ba lọjọ gbé dà kìyàmọ pé yahoo yahoo tó ń ṣe owó àwọn bàbá yín táwọn òyìnbó gbà lọwọ wọn lọ ń gbà padà ọ sọ fọlọrun bàbá yín lọjọ gbé dà kìyàmọ tó fi jẹ sí pé ìmọ̀ ṣe gbájú ẹ̀ lórí íńtánẹ́ẹ̀tì cyber crime olókù táwọn ọ̀dọ́ ń bá káàkiri lónìí òun kálukú wọn náà ni wọ́n fẹ́ gun àwọn bẹ́ǹsì ńláńlá àwọn bẹ́ǹsì 30 million naira àwọn bẹ́ǹsì 150 million naira àwọn bẹ́ǹsì 300 million naira òun kálukú wọn fẹ́ lo fóònù 1.5 million naira àwọn ọ̀dọ́ so àwọn àwòkọ́ náà tó yá táwọn fi lè rí gbogbo nǹkan yẹn kó jọ òun náà ni káwọn máa jalè lórí íńtánẹ́ẹ̀tì káwọn máa kó àwọn èèyàn káwọn máa jà wọ́n lólè káwọn máa lu jìbìtì káwọn máa lu gbájú ẹ̀ fáwọn èèyàn àwọn òbí wọn sì ní tábàtà tí ń kó wálé tá ń kówó tọ́pọ̀ wálé inú wọn ti dùn ọmọ rí ni wọn irú àwọn ayé burúkú báyìí gbogbo àwọn tó bá yẹ pé olóṣèlú ni wọn wọn ń kówó òlu jẹ wọn fi ń ṣe àwọn nǹkan mèremère gbogbo àwọn tó yẹ sí wípé gbogbo ọ̀nà haram ọ̀nà fi ń káyé jọ tó fi ń gbádùn ayé tó ń jayé bí ẹni jẹṣu tó ń gun àwọn mọ́tò tó ń wọ́n burúkú burúkú àwọn aṣọ tó ń wọ́n burúkú burúkú téèyàn gbọ́ báyìí tí èèyàn fẹ́ lè dákú àwọn nǹkan ńláńláńláńláńlá tó yẹ sí pé ìntí máa ń dùn máwọn ní gbogbo ìgbà nìyẹn tí wọ́n ń lo irú ìṣẹ̀mí tán lò nìyẹn àwọn sáràfà máa kọ̀ fún wa ká máa jòkó tirú àwọn èèyàn bẹ́ẹ̀ wàláì tí ẹ̀ bá ń jòkó tiwọn yóò padà lọ kódà tó bá jẹ́ sí pé lórí fóònù gan gbogbo tó sá máa ń skrò tó sá máa ń wò jù òun náà ni gbogbo pé kíní kan wọn ló tún ti ra mọ́tò kan nísìnyí báyìí wọn ló tún ti fi àwọn eyín kan ó ti fi dáàmọ́ǹdì sáwọn eyín rẹ̀ ó ti payọ gbogbo eyín rẹ̀ sí góòdù ó ti kí ló kàwọ́ pẹ̀lú ìgbésí ayé ẹni tó pààrọ̀ gbogbo eyín rẹ̀ sí góòdù kíní tí bọ̀bọ̀ yẹn gbé sọ́rùn yẹn tí ènì tó gbé sọ́rùn yẹn ọwọ́ ti kíní kan million ọwọ́ ti 300 million bàtà tọwọ́ sẹ́sẹ̀ yẹn ferrari ni gusi ni balenciaga àbí kí lẹ́ ń pè ní ìwọlọmọrú bàtà yẹn ìwọlọmọrú aṣọ yẹn ìwọ náà fẹ́ wọrú bàtà yẹn fẹ́ wọrú aṣọ yẹn aṣọ tí bọ̀bọ̀ yẹn wọ bẹ́ẹ̀ ṣe ń wo tó ń lọ yẹn aṣọ yẹn ferrari ni gusi ni gbogbo àwọn nǹkan yẹn gbogbo àwọn tó bá ti rí bẹ́ẹ̀ yẹn wà lọ́yẹ̀ ẹja jìnà sírò àwọn sẹ̀mí bẹ́ẹ̀ kíní kan ó tún ti ra mọ́tò kan ní ìsìntẹ́ bá rí mọ́tò tó ṣí wọlé lamborghini bugatti ló tún gbé wọlé ẹ mọ̀ wá tábà rẹ̀
awon olori awon olori gbogbo awon ise into agbo awon aye alabata awon ye fan late tutor ton je eh gbogbo lemo wa follow e current gan eyin na ti joko ti awal mutrifun e tin joko ti won wallahi awon mo bo sinu okan yin eyin na mo ro pe awo yi omo agboro jara wa ni ko japa ni o awon mo se bi ti won fe duro si ni yen you go japa na awon japa honestly speaking eji mo so yi enu brothers le ti mo npe ti ngbo fa wo mo se bi to fe joko si ni e ko se 30,000 aye ko japa ma jolo are o ma jolo are o wo kini kan ni yen wo o tun ti ra moto o tun ti ra moto kini kan moto to ra ni sin bayi 500 million naira ni ela kun tori tolorun ba Allah subhanahu wa ta'ala se ba yen fe lu asiko odo wa leleyi se ba yen fe lu asiko agba wa leleyi se nkan ta se ta fi lo pade olorun ba Allah subhanahu wa ta'ala lele bayi aye o re la wa maya lo ranju ma wa awon ti a njoko ti awon ti a nwo gege bi awoko se ta wa na nle eh bi awon player ti won je pe won nawo na kuna latara pe won sa nyawo lu won won yawo lu won o wa nawo na kuna won ara moto lanla won ara go lanla won ara good lanla tori pe awon yen won ti e ma bi to fe nawo si maga owo yen ti poju won lo o ti pojo jo ori won lo won si leko islam lori ba se nawo won ma eko won leko islam so awon ti mo pe ba won se lowo yen ka won sa mo na ni na kuna se ba won la won ni gbogbo e zaka won yo sahara won ye se haju won gbo ye gbogbo awon ibi tolorun ni ka nawo si ka fi gbesin laruge won ma owo yen de ti poju bukata won lo ti won ma na na kuna won le so pe yen ka se won se yash kini kan ti won ma tun gun lori omi won le mi won le ni won le lomi ni won ora private jet iye to ra dele bayi awon sarafu man to man ko fun wa ka ma joko ti ru awon yan bayi khawfa min al adwa nitori pa fin beru pe kini yan iru awon arun tin be la ara awon yan kon ba ran awa na tori pe awon arun kan ti ma ran ni afawa al marudhi rahimahullahu ta'ala awon tun yato si al marwazi afawa al marudhi ikana awon agba fa ninu awon ikana awon agba o make wa imam ahmad bin hanbal ni woni sami'tu aba abdullah ahmad ibn hanbal sami'tu aba abdullah ahmad ibn hanbal wala won gbo ti baba abdullah ahmad ibn hanbal tuwanso wa dhakara qauman min al mutrifin fa qal al imam ahmad bin hanbal wa wan soro nipa awon eyan kan ninu awon tan jaye family tin tuto tuwan nawo bi eleda won nawo boti won wannawo lavishly imam ahmad wan soro wa faqal imam arwa so pe adunu wu minhum fitnatun yema sumaru awon yan bayi fitina ni yema wa bi yan ti fe ba won so re bo se ma jo re fun wa tejo ma jaye ton lo ma gbe oje gbe aye ka kiri ton ma gbe o ka kiri lati hotel kan bo hotel mi eh o ma mi e ma awon tan gba yen na awon tan ri yen na owo pe na ni tan ba ti le rowo yen tan ba ti le ri cash out bayi hotel ni o ma sun jovi na tan la hotel ton won buruku buruku to pe orun ojo kan ni hotel mi 1 million naira ni a kan je 100,000 je 300,000 ke awon hotel kan be leko to pe ori osa bayi na ko won si to ba fe sun ojo kan be lasan nigba temi fi mo yen nigba yen o 1 million naira ni nisin bayi olodun lo mo e ti o je bo ba se wa rowo yen bo ba se rowo yen gc ni ni o se lo ma sun gbogbo ru awon ile be yen iru awon hotel yen awon meji o to be na yi ti won fi na gbogbo yen tan ni na kuna na'am iru awon mo be yen won fe mo ba rin won fe mo ba won jaye eh iru won isa ba won daju tori pe owo ta won na ri won ti mo pe owo eje ni owo da won jawo yi na ka won le daya re je tori jo ta won ba nji ya re awon nikan la won ma ji ya re imam abad so pe adunu wu minhum fitnatun yema sumaru awon yan bayi fitina ni wal julusu ma'ahum fitnatun ke ya ma ba won joko papo fitina ni a ri oro yi ninu tira al wara'u tira al wara'u titi afawa al marwazi ibe na ti moro al marudhi to gba wala to al imam ahmad bin hanbal ibe na ti mo wa naam ninu awon aburu ti atarofu wa tana'umu kama jaye family tin tuto aye alabata kama jaye jekuje kama jaye bi enjesu ninu awon wahala to mandale ona ni atanafusu ala jamu dunya
o man pepe o man lead awon yan lo si bi kini ka ma se fanfa ka ma sare je lori iko aye jo pe ah bobo yen in to ti nire emi na gboro le mo gboro niru nkan bayi ah igba ti mo wo nu kini re o ti si raru awon nkan ba o ti raru awon nkan bayi emi na fe lo ra mi ti o se kini ti onna ti e pa iru awon wahala to man dale niye eh atanafusu ala jam'i dunya ima barawa ima lere ni lori ba lori kiko aye jo ah bobo yen o ti pari le re to ba ri iye to na si le re emi na nsin bayi emi na lo la lemi mo le mo fe bere lemi ile ti mo ngbe yi ti bobo yen ile ti bobo yen se pari na temi emi na to fe ko mi a ju wa ma le atanafusu ala jam'i dunya ele yi bayi yo ma se kini yo ma da wahala re lawujo ele to se ke yo ma fa ka ma pin yele yele ka ma parawa ka ma barawa ja naam ninu awon kan ti olorun ba allah subhanahu wa ta'ala to po wa saki si lori e ninu suratul mu'minun o lele wa wi pe ima seru awon iwo ma loru awon isemi bayi yema loru awon ise mi bayi wahala ni o ma dale olorun ba allah subhanahu wa ta'ala so pe hatta idha akhadna mutrafihim bil adhabi idha hum yaj'arun la taj'aru al yawma innakum minna la tunsarun qad kanat ayati tutla alaykum fa kuntum ala aqabikum tankisun mustakbirina bihi samiran tahjurun مستكبرين به سامرا تهجرون نلو سورة المؤمنون لاتي آية 64 تتي دي آية 67 نلو سورة المؤمنون الله أبا الله سبحانه وتعالى أنسى الله يفوى الله أباني حتى إذا أخذنا مترفيهم حتى إذا أخذنا مترفيهم Ọlọrun ba ni bi won se ma lo isemi aye won niyan ni lokulo bo se ma lo lori bi tọlọrun ba lo subhanahu wa ta'ala fe niyan hatta idha akhadna mutrafihim bil adhabi Ọlọrun ba ni titi ta fi gba awon ti won jaye gbedemuke awon aye alabata aye fanlejen tuto ti won je laarin won awon ti won je laarin won ta fi gba won mu pelu iya Ọlọrun ba lo subhanahu wa ta'ala idha hum taj'arun Ọlọrun ba Allah subhanahu wa ta'ala ta ba wa gba won mu idhahum tajharun Ọlọrun ba ni won ma wa pariwo leni ti won ke egba wa o to ma be Ọlọrun ba Allah subhanahu wa ta'ala nigbati ya Ọlọrun ba ni kila ba gba won mu to Ọlọrun ba ni ga ba gba won mu pelu ya re won ma ke gba mi Ọlọrun ba so pe la taj'aru al yawma pelu hamza ni o la taj'aru al yawma Ọlọrun ba ni e ma pariwo lojo ni o e ma ke gba mi gba mi e ma ke gba la lojo ni o innakum minna la tunsarun daju lodo awon Ọlọrun ba Allah subhanahu wa ta'ala e nira la ran se kankan ko seni ti o ran yin lowo e ba pariwo ju be lo e nira la ran se kankan ti o ran yin lowo ko nu yo Ọlọrun ba Allah subhanahu wa ta'ala qad kanat ayati tutla alaykum torí pé ńgbà tẹ wà ń lé ayé àwọn ààyè mi Ọlọ́run ọba náà ṣe bí wọ́n ń ké fún yín ṣe bẹ́ẹ̀ kọ́ tí ikún sí ni ṣe bẹ́ẹ̀ sọ pá ṣe láwọn afáà yẹn ń sọ nìyẹn járe àwọn afáà tí ò lajú àwọn afáà tàn fẹ́ kẹ́ jáyé orí yín ẹ má da àwọn afáà yẹn lóhùn wọ́n fẹ́ kí ìyá máa jẹ yín ni àwọn afáà yẹn ọ̀já ni náà ẹ sọ pé wọ́n já àbí bá ṣe ń ka àwọn ààyè Ọlọ́run ọba lọ́sùn bá àwọn fún yín nígbà tẹ́ ẹ̀ wà ń lé ayé nìyẹn fàkúntùm àìlá àkọ́bìkùm tẹ̀ǹkìsùn Ọlọ́run ọba ní bá ṣe ń ka fún yín nígbà tẹ́ ẹ̀ wà ń lé ayé ṣe bí ẹ̀ ń sá ẹ̀ ń sá fún àwọn ayé Ọlọ́run ọba lọ́sùn bá àwọn tálá náà ni ẹ̀ ń sẹ́rí padà ẹ̀ ń gúnrí padà lẹ́ni tí ń sá lọ kúrò níbi àwọn nǹkan tí wọ́n ṣe kí ni tí wọ́n ń pè yín sí nípa àwọn nǹkan tí wọ́n ń kà fún yín tó ń kìlọ̀ fún yín nípa ìyẹn Ọlọ́run ọba lọ́sùn bá àwọn tálá tó ń kọ́ yín lẹ́sìn Ọlọ́run ọba bẹ́ẹ̀ ṣe lu ìṣẹ̀mí ayé yín bọ́lọ́run ọba ṣe fẹ́ ẹ láwọn tó ń sọ fún yín pé kí ẹ má jẹ ayé ìjẹkújẹ mọ́ ẹ̀yin olóṣèlú tẹ̀ ń kówó jẹ àwọn tó ń ṣe wáàsí fún yín pé ẹ páyà kìyàmà ẹni torí pé àwọn ò nírú opportunity tẹ̀yìn ní ni tó bá yẹ pé àwọn náà bá nírú àǹfààní tẹ̀yìn náà bá ní ni àwọn náà jẹ́rú ayé yẹn
ta ni wo gbo ko fun ti oni roku sodo are ko da kan gbo ko fun were odo are ni oruko si e ma da fan yen lohun ola pa won lanfani ati awon lanfani ati joko si ibi ta joko yi ni ta won na ba de be e ri pe enu ti won na wo ta won na ba ro ni sin bayi te ba so fa won yen pe e ma se gugu awon baje yi ma e gboro dipo be e nsa pada seyin ni mustakbirina bihi mustakbirina bihi awon kan tan se yi e fi nse gberaga lori awon eyan Allah ba Allah subhanahu wa ta'ala so yi pe mustakbirina bihi samiran tahjurun samiran tahjurun en se yan ga pelu ile Olorun ba Allah subhanahu wa ta'ala en so yi pe awala ni ile Olorun ba awala ni Kaaba ko se nkan to le bori wa ko se nkan to le bori wa nipa Kaaba yi samiran tahjurun bakana en duo legbe Kaaba yi leni ti o se kini leni to nsoro lale awon ora buru le so lale legbe Kaaba yi so Olorun ba Allah subhanahu wa ta'ala ninu aya yi Olorun ba Allah subhanahu wa ta'ala tun kilo fun wa nani nipa iru awon aburu ti iru awon kan bayi to man dale iru awon wahala to man dale ninu awa buruti at-tarafu wa tana'um to man dale o ni pe o man je ki okan ya ko le o si man je ki ya gbagbe ojo gbe dal qiyama o man je ki okan ya ko le o si man je ki ya gbagbe ojo gbe dal qiyama anabi sallallahu alaihi wasallam so ninu hadith ele ti afa wa abu hurairah gba wa hadith yi الإمام أحمد وقبوانو الزهد ابن أبي الدنيا أوانا قبوانو الجوع العلامة والألباني نو السلسلة الصحيحة واني حديثي حديثه لا لا فياني النبي صلى الله عليه وسلم صحيح إن شرار أمتي الذين غذوا بالنعيم ونبتت عليه أجسادهم النبي ني أوانتوان فنجي على برجلو أوانتوان جي على برجلو نو الأمامي الذين غذوا بالنعيم ولو انت جاسي بي وان فون وان جي جمو مو وان جان وان مو نينو يغبادو غبدي مو كني ونبتت عليه اجساده لا ترى يغبادو غبدي مو كت وان جي لونا لونا باجي لا ترى بي ني ارا وان شي لارا وان فين غبرو اون وان فين توبي نيكون وان فين يوك اون فين يوكون نيبي جاكوجي eleyi bayi ninu awon kan ti o ma sele ni oropo gan labala eleyi bayi labala eleyi bayi sugbon je kin da dube yen tori asiko mi ninu awon yen ta wa le fi nkan ta le fi yanju awon isoro wahala to n sele si wa yi oyin naa ni tarbiyatu dhamiri ala taqwa wal muraqaba ona ni ka re emi wa lori iberu Olorun ba Allah subhanahu wa ta'ala ati imara ti Olorun ba imama pa Olorun ba Allah subhanahu wa ta'ala unri wa ni gbogbo gba Olorun ba ligila sunna alquran Olorun ba ni wa law anna ahla alqura amanu wattaqu la fatahna alaihim barakati min as-samai wal ardi walakin kadhabu fa akhadnahum bima kanu yaksibun Olorun ba ni wa law anna ahla alqura Olorun ba ni to ba yes pe awon ara ilu na to ba je si pe amanu to ba je pe won gbagbo ni wattaqu ta de beru Olorun ba Allah subhanahu wa ta'ala to ba je pe awon ara ilu na to ba je pe won gbagbo ni awon ara makka lasiko ta nso yi Olorun ba ni to ba je pe won gbagbo ni to won de beru Olorun ba la fatahna alaihim barakati min as-sama la fatahna alaihim barakati min as-sama Olorun ba ni aba sile kon albarika fun wa lati sama ni والارض بعد السيله والبركه فهو لا تيله البركه وبركه
ma so kale li won lo lati sama ta ba silekun le re fun won ta ni ti mo won bakana ba silekun albarika le ba silekun albarika le fun won lati le ta albarika ba ma jade wa ba won lati le walakin kadhabu olo ba ni sugban won pe oro olohun ba ni ro won de pe olohun ba allah subhanahu wa ta'ala ni ro fa akhadnahum bima kanu yaksibun olohun ba ni awa gba won mu afia je won latara ise aburu won ti won se bakana eleyi wa no suratul a'raf aya 96 olohun ba allah subhanahu wa ta'ala tun so ninu suratul maida aya 65 at 66 olohun ba ni walau anna ahlal kitabi amanu wattaqu wattaqu ولو أن أهل الكتاب آمنوا واتقوا لكفرنا عنهم سيئاتهم ولا أدخلناهم جنات النعيم ولو أنهم أقاموا التوراة والإنجيل وما أنزل إليهم من ربهم لأكلوا من فوقهم ومن تحت أرجلهم منهم أمة مقتصدة وكثير منهم ساء ما يعملون الله بني ولو أن أهل الكتاب الله بني طبعا يقبيع وتعفوني ترى آمنوا طبعا يكون باك باك بني واتقوا تودى برو الله بني سبحانه وتعالى لكفرنا عنهم سيئاتهم الله باني غوغو awon aburu won gugu awon ese won abapare fun won wala adkhalnahum jannatin na'im a ba de fi won sinu ogba aljanna oni dera walau annahum aqamu at-taurata olohun bani to ba ye si won gbe tawrat to olohun ba le kira fun anabi musa to ba ye won gbe duwo bolohun se fun anabi musa ni ti won se kini ti won ma ti fenu won bo ti won ma ti fenu won bo kan ma yo eleto won ku o eleti o ba fenu won o yo ku eleto ba fenu won o ki bo olorun e se pe e ba se pe won gbe duo bo ti ka gbe duo ni wal injil ba kan al injil ta fun anabi isa e se pe won gbe duo bolorun se fun anabi isa ni wa ma unzila ilayhim atawon kan ta so kale fun won mi rabbihim la tolo won baba to da won la akalu min fawqihim olorun ba ni won ba ma jeun la to ki won ni o nje ba ma so kale wa ba won lati sama ni wa min tahti arjulihim bákan náà wọn bá máa jẹun láti abẹ́ ẹsẹ̀ wọn ni yẹn ni pé láti inú ilẹ̀ oúnjẹ ọba máa jáde wá bá wọn ni minhum ummatun muqtasidatun ọlọ́run bá ní ó ń bẹ́nu wọn àwọn àlùmọ́ tí wọ́n ṣe kí ni tí wọ́n dúró déédéé tí wọ́n ṣe pé wọn kì í ṣaláṣe jù bẹ́ẹ̀ ni wọn kì í ṣaláṣe tó wà kẹfìrú minhum sáà máa yá àmẹ́lùmù ọlọ́run bá ní ọ̀pọ̀lọpọ̀ wọn sì ní iṣẹ́ aburú ni wọ́n ṣe àwọn ayà pọ̀ lórí yẹn nítorí àsìkò mi nínú àwọn nǹkan tí a lè fi yanjú àwọn ìṣòro yìí òun náà ni kathratu istighfari wa du'a ká pọ̀ ní ìmọ̀ tọrọ àforíjìn gan àti ìmọ̀ sàdúà ká pọ̀ ní ìmọ̀ tọrọ àforíjìn gan àti ìmọ̀ sàdúà àti ìmọ̀ àyà wá lórí yẹn nínú sọ́rọ̀tù nuh naam الله بالله سبحانه وتعالى سبحانه فقلت استغفروا ربكم إنه كان غفارا يرسل السماء عليكم مدرارا ويمددكم بأموال وبنين ويجعل لكم جنات ويجعل لكم أنهارا آية أفاوى ابن سبيح وسبحانه شكى رجل إلى الحسن البصري الجدوبة وأن يكون أولا كومبلين في الحسن البصري يقول لك بأوان كو جاري لاتي نولي إن كو جاري أجوارو فقال له الحسن البصري وصفه يقول استغفر الله لما ترى فرجين يواك بي لما ترى فرجين وشكى آخر إليه الفقرة المينة وصد الحسن البصري أني أسين دعو لامو أيريجي أيريمو ريبو كاتا مبيا فقال له استغفر الله الحسن البصري تصفه هناك لما ترى فرجين لما بها الله وقال آخر يعني كتانا تصفه ẹnìkẹta náà sọ pé udùúlọ́hà ayẹrùzúkọni wàládàn ìrẹ alhassan albasiri mo fẹ́ kọ́ bá mi bẹ́ẹ̀ lọ́wọ́ bá kó fún mi lọ́wọ́ mayin rọ́mọ bí látijọ́ yìí ni fàkọ́lá aláhu sẹ́fìrìlá alhassan albasiri tó sọ fún mi pé lọ́wọ́ tọ́ra àforíjì náà lọ́wọ́ bá lọ́ subhanahu wa ta'ala fàkúlìnà aláhu fi dàlík afáwa ibn subayyi wọn làwọn wá sọ fún wípé nígbà tí alhassan albasiri tó sọ fún gbogbo yẹn ẹlọ́ into sofa awon yan kan ma tora forijin yi akilode lagbaja wa oni ko lo ma tora forijin tamedun wa oni ko lo ma tora forijin la ka se gbe wa oni ko lo ma tora forijin faqal alhasan albasri so pe alhasan albasri so pe ma qultu min indi shay'an oni gbogbo nti mo so fun won yi ke se latodo mi ni mo ti so o in so nkan kan latodo mi o in mo nkan kan latapo ara mi fun won o inna allaha ta'ala yaqulu fi surati nuh oni dajaju olohun ba allah subhanahu wa ta'ala so fun wa ninu suratu nuh
فقلت استغفروا ربكم انه كان غفارا يرسل السماء عليكم مدرارا ويمددكم باموال وبنين ويجعل لكم جنات ويجعل لكم انهارا. فتابع له تفسير القرطبي اري اريم به. نعم الله بني لنا سوره الانعام ايه 42 اج 43 الله بني ولقد ارسلنا الى امم من قبلك فاخذناهم بالباساء والضراء ولقد ارسلنا الى امم من قبلك فاخذناهم بالباساء والضراء الله من داجو اتيرسي اوان اجو تو ساجو ري النبي صلى الله عليه وسلم او جيسه فاخذناهم بالباساء والضراء نيغباتي وان تلا اوان جيسي الله بالله سبحانه وتعالى تو وان شيكي فيري بيدو الله با فاخذناهم بالباساء الله با ني اغبا وان مو افيا جوان بالباساء بيلو اوسي اوسي ايريجا ايريمو افي جوان يا والضراء بني ايسانا aisan orisisi awon inira tara afi kan won ye bi adawo olorun ba ni la'allahum yatadarrun ki won le ba ara wara se lo sodo olorun ba kan le ba be olorun ba pe ha olorun ba forijin wa olorun ba ni se be ma olorun ni nitori nta fi fiya je won ni aje ki je mo won ko le koko aje ki ati bi abukata won aje ko le atun wa fi orisisi awon are atun fi kan orisisi awon inira ara la tun fi kan won قالبا راورا سيسود الله بالله سبحانه وتعالى فلولا إذ جاءهم بأسنا تضرعوا الله باني كي باجي سيبي بي ايشي الله باني كو باجي سيبي بي انغبا تي يا يا وا الله با تو دي وا با وان تو با يي بي وان با بي الله با الله سبحانه وتعالى ني الله باني ايشي اي الله باني كو باجي سيبي بي كو با سي بي انغبا تي يا وا الله با دي وان بي الله باني ọlọrun ba ni abaka ku lori won walakin qasat qulubuhum ọlọrun ba ni sugbọn dipo be bi ya yen se nso kale okan won tun le si ni wazayyana lahumu shaytanu ma kanu ya'malun aburu ta to wa nse yen shaytan to wa nse lo so fun won iya yen wa nlekun si dipo kan pada sodo ọlọrun ba lo subhanahu wa ta'ala won to wa mura si awon aburu owo won si e ri pe oro yi fe jo oro awon eyan nilu nigeria nbi bi a se nje wa to be lawon yi sun saburu si aburu yen won yi sun gbopon si lori e won ro ke ba won ba se nse baje yen ba won ba se nse si ba won ba se nte si waju be ni nkan o se rorun ni won mo wi pe eleyi o to ma salekun ya fa won lodo Olorun ba Allah subhanahu wa ta'ala naam no won gata le fi gbegbo wa lai ku won ni at-takafulu lishimai wa adau zakati was sadaqat kama rawa lowo bákan náà ká máa yọ zaka ká sì máa ṣe sàárà nínú àwọn nǹkan tá a lè fi gbé wàhálà yìí kúrò ni so nínú àwọn nǹkan tá a lè fi gbé wàhálà tó ń ṣẹlẹ̀ yìí tá a lè fi gbé kúrò ni kọ́lọ́wọ́ bá lọ subhanahu wa ta'ala kí ó sá lọ wa. àfọ́ olórin kan sọ pé ya kútu ما أنت يا قوت ولا ذهب فكيف تعجز أقواما مساكين وأحسب الناس لو أعطوا زكاتهم وأحسب الناس لو أعطوا زكاتهم لما رأيت بني الإعدام شاكين لما رأيت بني الإعدام شاكين فإن تعيش تبصر الباكين قد ضحكوا والضاحكين لفرط الجهل باكين لا يتركن قليل الخير يفعله من نال في الأرض تأييدا وتمكينا أبو زقي يا كوتو o ni mo pere ounje ma anta yakutun wala dhahabun o kin se gold o de kin se silver e se ti wo rice wa won to bayi e se mo pe wa e se to fi won to bayi ma anta yakutun wala dhahabun o n se gold o n se silver o kin se diamond fa kayfa tu'jizu aqwaman masakina e se to wa ko awon eyan kan lagara to je ki won ri ora láwọn aláìní
afa wa ni mo lero pe tawon eyan ba nyo zakat won bo ti ye kan yo awon eyan ba ti ma awon eyan ba ti awon eyan lawujo wa won ba ti ma sayini won ba de ti ma complain pa won ni tawon eyan ba nyo zakat ni fa in ta ish tubsir al bakina qad dhahiku to ba wa gun lemi ti awon eyan si nyo zakat bo ti ye kan yo tubsir al bakina qad dhahiku wa ri pe gbo awon tin so kun loni won pada ma re ni lola ni tori ko se ani ti o ni pada saka wa dhahikina li farati al jahli bakina awon ti won sin rarin loni nitori ayimakan to gogo lara won o pada ma sokun lola ni la yatrukanna qalil al khairi yaf'aluhu man la yatrukanna قليل الخير يفعله من نال في الأرض تأييدا وتمكينا واني قبقى نكني طبعا لوري لي يعني لواتي في إفاش يعني لوري لي طبعا لي يروي نبي لا يتركن قليل الخير يفعله كوني في لي أولي دي تبان شيء كودا كيري لوري تبان شيء أولي كودا كو جوري تو كيري ني تبان تيري تأييدو يكون لوا لوا باتي تمكين كوني في كوني في فيرون كبير لي tori yo ma anfani to nje latara ori to nse yen litori asiko wa ninu awon nkan to yi a le fi se kini ta le fi yanju awon isoro yi ori ni at-tarbiyatu wal ridha wal qana'a wal qana'a bima qasama Allah at-tarbiyatu wal ridha wal qana'atu bima qasama Allah kama se kini kama re awon eyan kama re awon eyan lawujo wa lori ima yonu sin tolo ba le gara ba se fun wa wal qana'atu bima qasama Allah kadama kama ni ayo kan pelu ntolo ba le ka ba pin fun wa lariziki ibi tolo ba le ka ba to nkaluku si ka yonu si ka de se gini ki a de layo kan pelu e ka yonu si ka layo kan pelu e a hadithu kan be ti afawa at-tirmidhi gba wa won ni anabi sallallahu alaihi wasallam so pe warḍa bima qasama Allahu laka takun aghna an-nas wa ma yonu si ntolo ba le gala ba pin fun o ntolo ba le gala ba pin fun o ninu pin ti e ma yonu si takun aghna an-nas wa jeni ti yo roro junu awon eyan awon yo ma ro po lowo lowo ni o de lowo lowo kaka sugbon tori pe o yonu si enu die ntolo ba le gala pin fun o yen awon eyan ni ma siri re pe o ri o lowo lowo won ma ro pe afa yi lowo lowo baba yi lowo lowo boda yi lowo lowo nítorí pé ọyọ́nu sí ntọ́nà ọba àdékẹ́lá sí fún ọ owó ọwọ́ ẹlòmíì wọ́n fi wá rò wípé bọ́yá òun ní o tó tán ni wàá máa di ẹni tí ọ̀rọ̀ rọ̀ jù láàrin àwọn èèyàn. ìyàwó Aisha radhiyallahu anha wọ́n sọ fún ọmọ àǹtí wọn Urwatu ibn Zubayr ọmọ sista wọn ni Asma bint Abi Bakr awon ni yawo Az-Zubayr ibn al-Awwam o ma ta inu awon ma ta wa bi ninu won ni Urwa wa o wa so fun Urwa o ma sister won bi pe inna kunna la nanzur ila al-hilal thumma al-hilal thumma al-hilal thalatha inna kunna la nanzur ila al-hilal thumma al-hilal thumma al-hilal thalathata ahilla في شهرين وما أوقدت في أبيات رسول الله صلى الله عليه وسلم نار يعني لا يطبخون شيئا قال عروة فقلت ما كان يعيشكم قالت الأسوداني التمر والماء حديث البخاري لو غباوا ني حديث 6459 ati Muslim ni hadith 2973 Aisha nso fun omo sister re pe osu meta osu akoko osu ekeji osu eleketa eh o man sele ninu ile anabi sallallahu alaihi wasallam to pe awon oni dana unje kankan awon oni tana debi tawo gunje kana awon oni se unje kankan Urwa wa nbi Aisha lere wipe ki wa le fin semi ki lo mu yin semi ki le nje qalat Aisha so pe al aswadan yin ta ma nje al aswadan na ni yani pe dabidun atomi
dabinu atomini a kin dana odidi osu bi meta osu bi meji bi meta e man sele ninu ile anabi sallallahu alaihi wasallam to nti be awon yawo anabi sallallahu alaihi wasallam won fara da o won bo won anabi lo pe ngba te mo pe lagbara kile ko yawo jo si won si nke fun emura kakaka bi fanu yibo masina masina le ma pariwo kakiri osu meta la ri nkan kan jeun dabinu ati omi se fe pa wa ni abẹ ro pe dabinu atomi je ounje kan teyan ma nje laje yo ni se be eyan bi ti wa la won to so pa won je dabinu atomi atomi iwo na lo je dabinu atomi laarin osu meta ka ko wo bo se ri lara eyan je amalaga abi se mo gan abi rice gan laarin osu meta gan awon family o mo complain pe ja paro tasty e ja paro tasty ka ma wa sa won tin je dabinu atomi so ka train awara le wa ka de train ara wa lori ka ma yonu sin tono ba le kala ba se fun wa in tono ba ba pin fun wa eleyi la awon yawo anabi atawara le anabi gboye to fi je pe dede nta anabi fun won yen na won se kini won sin yonu si won sin ba se mi aye won lo won itori e da leru won itori e ma pe family meeting le won lori pe eh afa won ni dabidu atomi le nje lati jo osu meta e da kun tori tolorun ba ah e wa nkan se si kini yo abagbara yo ka won mani e se kan ma bo family o si yin ni ta ga ba ka wa se ga ti won wa ni ke bo won laarin ose kan ke mo bo ti ri abagbara yo ka won mani se bere ni ye so e dakun gbugba won kan won yi e je ka kiesi so itori pe ojo ti lo ojo ti lo latara nitori be so ni gbara wa lasiko so akan ka awon kan bi bi me lo kan a si ni wule pe lori e inshallah karim ta fi pari ta de fi pari jan leko ila patapata ni awon kan ti o ma nfa wahala si wa lawujo to fi ma fa ki nkan won o na ni talaibu tujari والمحتركين بالسلع التي يحتاج اليها الناس اوا لوجا كي وما كما فوله اوجا بو سي وون كما فيو اوجا تما كو يان ني بوكاتا سي وا كو پاما ديغبا تي او في وون انغبا مي نا وا غبو لي ني غبي كوغبي نينا اون تي ندا وهالا له لاوجو واني سو باكا نا نينا اون تي ندا وهالا له هنا تكميل تقليل الكميات تقليل الكميات المرسلة من بعض الدول المصدرة لبعض السلع الضرورية كوجاسي بي awon orilede kan ton mo wi pe awon lawon ni nkan kan ta won yan ni bukata si ka wa didi ka wa ma ma reduce e nkan ti won mo wi pa won yan ni bukata si latodo awon yen kama wa reduce e kama fun awon eyan ti won ni bukata si latodo won ni dede nti o to won ye ma fa ki nkan won ninu ilu taqlilul kamiyat al mursala min ba'd al duwal al musaddirah li ba'd al sila' al daruriyya so eleyi bayi ninu awon kan ti ma nda wahala le ni o mo pe o ni nkan kan lowo e mo pe ni awon oja kan lowo to pe awon eyan ni bukata si e wa ma fi oja yen ranse si awon ilu ti won ni bukata si dede nti o to won ko le fi ranse si won en to ba wu yin le fi ranse si won igba ti nkan yen o ba wa to mo wa lo wa sele ninu ilu owo die ta won yen ba ri yo gbo lori gan tori ko won so yi pe awon ori nkan yen ra ma loja eyin te si ni ten produce ye to ye pe odo yin na tin ra eyin le da wahala le si won lorun naam ele bayi na ninu awon nkan ti o nda wahala le ni ninu awon nkan ti islam wa gbe kale fun ru awon isoro be o na ni at-tas'iru o na ni pe ta ba ti ri pe nkan kan dede ngbo lori bo se wu ninu ilu be ala tara wi pe awon ti won ni oja awon ni won fowo le oja ba na koja pamo abi awon orilede ti won ni oja yen lowo o ni won ma fi dede nti o to awon eyan ranse si ilu ti ra lowo won gbogbo awon kan to ba tin sele in ti joba le se ona ni at-tas'iru ki won gbe price control kale iwo lagbaja abi gbogbo eyin te ba tin ru oja bayi lowo iye bayi le gboro ma ta fa awon eyan kan si de awon agboforo sita en to ba ti ta koja iye ti won ni ko ma ta yen won ma fi ya je
baka na igba mi o man sele to ye si pe awon eyan na ni o se meeting lati le je ki oja de won wa so pe gbogbo eyan baba ta o e ma ra oja bayi lowo awon ti won loja yen lowo e ma ra lowo won nigba ti won ba re ni ra won pada luta nigba njo ijoba to man control yen na pelu kini atesehir kan gbe price control kale to ba ti gbe price control to ba ti gbe ofin to fin control price pe ye bayi leyin te loja gboro ta oja yin so eyin te ba taju be lo ejia labi ofin eyo ma lu ye bayi le gboro ma ra ru nkan bayi ko ni je si pe oro unionism our union pe our union our egbe alata our egbe eleju awa egbe elepo awa egbe eleran o lakati fenu ko lori pe iye ta ma taja ti wa lele awon ara ilu na awon na fenu ko wi pe egboro raja lowo awon eyan to ba ti ta fun yin iye bayi e ti e ma raja won mo won pada ko jade won pada luta ni gbanjo tiro e ba tin sele ijoba se gini ninu awon eto ijoba ni kan se gini kan se at-tas'ir at-tas'ir kan gbe price control kan gbe kale so bakana ki ijoba gbogun ti al-ihtikar ima ku oja pamo oja tawon yan ni bukata si kama kuro awon oja be pamo ijoba gboro gbogun ti so ninu awon kan to se pataki ni inu awon kan ti a le fi yanju gbogbo awon isoro yi ni nigbati o ba nsele lawujo wa so anbe Allah subhanahu wa ta'ala ko jojare ninu anu re ki o sanu wa ki o ba wa de gbogbo awon nkan ti o le koko eleyi ti o nsele si wa ninu ilu yi kọlọrun ba Allah subhanahu wa ta'ala ko ba ko awon ijoba wa ko ba ko won ma se ki o ba wa to won sona ola ijoka olorun ba Allah subhanahu wa ta'ala ola aipe meji olorun ba Allah subhanahu wa ta'ala so kawa na ni ka ma dake lati ma sadua fawon ijoba wa so kawa na si ni ona ti on kaluku wa na ba ma lati fi mu idekun ba won araalu eja wa na ma gbianju ka ma mu idekun ba won araalu ka ma mu idekun ba won araalu ni gbogbo ona ta ba mo pe a le ara na le fi ra won eyan lowo sara sise ni zakaye yoni ima pe awon yan sawon apeje eleyi ti o ba sunna mu ni so gboro awon kan ye yo ma din isoro ebi yo ma din kulawujo so yo je ka awon yan kan le ma ri on jeje yo je ka awon yan le ma ri on jeje so bakana in ta ba nile ta ma wi pa awon yan ni bukata si ka ma fun won ma ka ko jade fa awon yan ka ta ni idekun fa awon yan e ri pe en ti ba nse ru e albarika o ma wonu ise ise re awon yo si ma sadua fun awon kan be to ri pe awon eyan won ri won le eyan ri ninu ilu to ri pe o ba ki gba te po ba won ede la won ta fun talika to nti pe won bu talika yen won ta lede ni awon yen si n sadua fun won awon eyan si ri won gege bi ore mekunu ore araalu bo ti le je si pe awon tan ba siri na tawon na ba tun tenu boro won ni e awon te wo lori araalu yen ika ni won ni won ni lo to e ara ilu ri pe won te po fun yin ni idekun won te po fun yin lede won fowo le sugbon ika ni won ona tan gba se ka oni wi pe awon ile epo kekeke tawon oni jile epo bi meji meta lo to se pe odo won la won ti lo gba epo odo won won ti lo re epo to pa won eleyi ni well won ni oil well won ni kanga tawon tin pon epo to tin pon epo fa won eyan ni no ni depo iye ti won ta fa won le epo yen ta won to won ba gbe epo jade pelu price yen won le ta ni won le ta lede fa won ara ilu raye tori pe won ti fun won gbe sugbon ta won ba fe ta se pa won gangan na ni depo yen ta won ba fe ta won wa ta lede sugbon awon eyan to wa n re epo lodo won ta n ta sa won le epo mi in ti awon to won o fi ri ta ni iye ta won to won ta ri pe ta ba la won ta be won o je gbese awon ma wo pe won sanu wa ni awon to mo nkan ma pe e won se ka e ma iye ti won te po fa wa ti a n gbe po ta lo n gbe po lodo won o rorun to ba ye pon ba sa to ba ni anu mekunu ni o ye kan ma ta fa won na ni iye to gbe ta won na ba gbede awon na o le ma lanfani ati ta ba won na se n ta fa won yen lede yen ke se to a je si pe ile po ti won nikan na n ta lede to je si pe awon eyan wa to lo ibe ni won ti ma fo full light ara won ibe won ti ma fo real light ara won lo ti ma ja bumper ara won
ibe n o ti ma denti mo to ara won ngba to pe le po nkan ti won nkan na tin le po e se to ma ta fawon na ni ede ka won na le ma ri ta fawon yan ni ye ta won na nta sugba in ta wa ri se pa wa ra lu won da gaga won da gaga bo wa in to wa waju la wa ri amon to wa leyin to ba ye pe be na lori kan beru olorun ba allah subhanahu wa ta'ala ba se ba wa ra lu se ri won leyan dada yen ki won se kini ki won gbianju ati je yan dada loju ati leyin ko je pe ni oju nikan lo ti ma je yan dada si wa sugbon leyin won ti fun wa gbe so nguru awon kan bayi iwo to loja lowo na beru olorun ba allah subhanahu wa ta'ala mo mba eni kan tin se tin ta oja sawada loni mo ni so npe yin je nta ounje ni se bayi so npe yin le ngbadun eyin le ngbadun ba wa ni e olowo olonje yen kan won na ni awon oja yen kan won na ni profit yo profit re oluke mo ni ben o to nikan to so profit you look into to mo ni be ni sugbon in te ma fi n paro fa wa niyan awa na gban mo wa fun lapeju yi mo ni nise bayi tiraisi to ba di 70,000 naira igba te yin si ja 30,000 naira ni o ba di 70,000 naira mo le lo le ma ta o ni 70,000 naira na ni mo ni elo le ti ri me bayi sin o ni times 2 se bo so pe profit you look ni ele ta ti ninu store oni se mo oni se be mo ko ni ya oni se mo pe ta ba ta be a ni lo lo raja mi mo ni jamba le se ni lo raja mi abi mo gba one hope mo ni e wa ra raisi ni 30,000 naira o wa de o di 20,000 naira ki le so se bi ga de so ni pe e ta to wo yin ta abi nigba te ba ta to wo yin te ba para wa lo re de yen e mo wa ta le de abi abi ga te so ko yen oni be ni a e se te pe ke to shoot si yen to bi je si pe ngba to de e pe ke to shoot si bi to de yen e wo wi pe a o ti de nisin iye 20,000 lamata eni ke ta towo yin tan sugbon nigba to won e so yi pe ta towo yin tan eni a e sha ni de shoot lo si bi yen jari e ra ja ni e de 30,000 naira ni o di 70,000 naira be se ngbo lese kese na lesa le mo yi price pada ko de en to wa waju yin o ni ra nfa ni ati ra be mo eni to wa waju yin gan te ti pe ni 30,000 fun tele tele won wa para wa pe yen receive ko lo ti di 70,000 en te so ni pe e taja mo fe tilekun a e fe tilekun bo e ba le ni rice ma rice ni mo wo yi a lo ti tan se te mo pe e ni rice yi pada to ba wa lo to wa pada de e wa lo ti won o oja ti won si o 70,000 ni sin o lese kese lesa le switch lo si bi 70,000 naira yen sugbon to ba yen po de ni e ni sare switch lo e le fe ta to won yin tan e se te mo so pe fe ta te de yen na tan nigba te wa para wa lo ja ele to won e wa so ifara la ifara ni awon eyan nu ilu na ni ifara ni awon eyan ni 35,000 ten ta nigba te fin ta yen na e ma ti jere nbe 30,000 le ma fi sowo 35 le ma ta e ma ti je 5,000 nbe e wa ni e tori pe yin ni rowo ra mi ma le se gboro le se sun lo sun keke fi le rowo ra mi le se wo pe afi ke fara ni awa le fi rowo ra mi tori pe eyin o fe kowo teyin fin taja ko dinku boya bag mewa le nja tele tele e fe ko di bag meta abi ke owo kun ke fi ba mari ma bag e wa o para wa le ti fun te fi ro bag mewa yen lara wa to yi je pe 35,000 te ti fe ta tele na fe jere e wa sare switch lo sibe yen tori pe ori ti yin pe e mo pe ko yin le pe ni to ba di bi po o wa de e le ti ta towo yin tan gba ti mo wa de be yen o ba bu serin ko le soro mo ni e pe gbogbo de gbogbo gbọ ti o to kan te nda si meji o be la wa na ma e ja ma sanu ara wa lo to le yo ma muru awon excuse yen wa pe owo yin o ni to raja mo ni nkan kan ni ah se dede ni ke ni awon yen lara ke to rowo sowo ni ibi te yin ti fe rowo sowo ti ti iye toja ti yin o fi ni deku owo te n ko loja ti o fi ma to ra oja o ni pe ke ma fara ni awon yen tori pe eyin ti gba wi pe ere le gboro ma ri ni gbogbo gba e gboro ko ni ko gboro sin ti won pe ni shortage ni bi oja ti se oja be ro lohun ba allah subhanahu wa ta'ala e wo ni se bayi ke ni kan to loja kan lowo lowo bayi to je oja to de bayi se ko ah na si fa won yen pe lodo temi o oja temi ti iye oja yen e de yen na ni ma ta tin fi ta tan tin ba wa ta tan tin ba ra won na in tin ba ra ni ta ki la won yo se e ri pe awon yo yi ya bo shop ra bi won fe le fa shop re ya won si ma sadua fun tori pe won ri pe ah lasiko soro eleyi bayi se kini o ma awon mekunu o si fi aye di awon mekunu lara ko ji tori owo aye to fe ri aye to fe je
warehouse mi o ti pari asiko temi na pari warehouse mi lele bayi ile mi ati kan asiko temi na kan le mi lele bayi amoto mi o ti ati to paro engine ati nse fin asiko temi na paro moto mi lele bayi mo ti need yawo keji asiko temi na fe lele bayi so o wo pe awon talika bo ni aye ti fe derun fun won eja beru olorun ba lo subhanahu wa ta'ala lori ara wa aila anu ara wa un lo fati ya fin je wa bayi ko sa nu marara gbogbo ona ta ba fi le gba nira wa lara ni e ma ya mi lenu gan landlord to ti kole lati bi 30 years back yo ma so fun wa pe si meji ti won yo ma so fun wa pe awon nkan eroja le o ti won ha se iwo ese ara cement ni eje ka beru olorun ba lo subhanahu wa ta'ala wallahi awon yan kan si ni property ni gbangba titi ni gbangba titi mo fi olorun ba bura lati jo ti won ti nedo ni won fowo le o ka ri samtara ga ju ime lojo ni e ma paro na olorun ti aje ma tari ki o ma gimi ni ata ti mi lowo ma ra to po gari o tu mi ma ri e ti na ra ma ta ni e ti na ra me se wo ko e po tu mo an o ni me ni asko pamata de mate na ro won ma pada se wo ku o a o ni o won ni tori pe iye tawon ra awon ri ra lede igba tawon ra igba ti o de ni awon wa ra ko to po awon ra ko to po igba to wa di po di 100 naira ni se bayi 80 naira to ye ka won ta la won sin ta won ni epo 200 naira to ye ka won ta na ni awon sin ta tori pe in tawon ni lowo la won sin ta tawon ba pada ta to wa won ta tawon ba re le to won awon pada wa ta ni iye ti won ba to ba ye ka won ta ngba yen Olorun bo seyin lesin olori Olorun bo So kan ba Allah subhanahu wa ta'ala ko shirada fun wa So inshallah bi na ni a pari idanleko wa siloni so an be lohun ba Allah subhanahu wa ta'ala ki yo saliku dada fun hadha wallahu alam subhanaka allah hamdik naam okay ele bire ele bire yoka malik santara ala yoko sa ni gba de na wasala won gba ni yoju pe ki a ma sora won ta ma jugo ti ni awon tan na na pa adira so emi a fe bere pe ti ba je awon te pe o je pe won ri owo ni ona arom ona ala na ni won ti ri ṣugbọn gẹgẹ bi adisa rẹ bi je pe o ni ki e ma wo awon ti lo ati kan raye ki e ma wo awon ti won ba kere si yan láti kọ̀rọ̀ tiẹ̀ sí kí wọ́n wọlé so ṣé yẹn lè torí rẹ̀ kí wọ́n gòkè ìfádà pé ẹni yìí ó lówó bẹ́ẹ̀ iná tó ń ná lẹ́bù tèmi máa mọ̀ pé ẹni ṣe kò ṣe pé bóyá ó ti ń pọ̀ tí ó kọ́ wá yẹra fún irú ẹni bẹ́ẹ̀ láti máa kí ń náà ṣe tó kò tó ṣe ṣé ó tó bẹ̀ fi hàn sókè ìyá ẹlẹ́kìtà pé gẹ́gẹ́ bí ẹni tó agbára hajj pé ṣé ẹni tó fẹ́ tó wá pé bóyá ó ní ẹni tó ń gbọ́ bùkátà family ṣá so ó wá réèyàn ó fẹ́ ràn ní àjò kò rẹ̀ sí tó wá rẹ̀ ti lọ kò sẹ́ni tí ó jẹ́ pé ó mọ̀ tẹ́ jẹ family mọ́ ọba ṣé ọ̀pọ̀ ọmú hajj ni àbí owó tá a fi ràn ní hajj yìí ká fi set up business for ṣé tó bá jẹ́ pé ó sọ ó tùsí tó fẹ́ lọ fún àjẹ́ tó já sí pé ó ti ní agbára àti lọ náà yẹn pẹ̀lú condition tí ó sọ̀rọ̀ àǹdí rẹ̀. Naam ìbéèrè alákọ̀ọ́kọ́ wọ́n ní
gbada salaye pe gbogbo awon to ba njaye ijekuje to njaye fanlete ntuto aye alabata awon salafu ma se kini won ma nko fun wa ima joko ti ru awon eyan be won si ma nso wa lara ka ma joko ti ru awon eyan be won ma nso wa lara nipa ru awon kan be yen won to ba je pe eyan yi eyan to je pe o kowo jo lona halal na ni so o kowo jo lona halal sugbon bo se nawo yen eyan ri bi pe a level eni yi pelu bo se njaye bo se nawo yi o ti koja level temi do awon na halal na luna ti luna si sugbon te yan ba ni ke ma wa pelu e eyo ni fe dupe fo lohun ba Allah subhanahu wa ta'ala so eyan na o si fe ma ni fe aye eyan na fe na ma fe gbogbo ona wa aye so yo fe ma mu yo fe ma ko pa lara ba emi ati esin ya tẹ ba ni ki a ma wo bi se nawo so won ni se royan be yen se le yara furo yen be so kon ba je si pe bi se nawo yen yo pada lo ko ba yen abi be ni e le yara furo awon yen be yen yen ti yen ri wi pe looto ona owo ti o ni ona halal fi ni so won bo se nawo e ti ba ni ki ma ba eni rin koda mi go ni dupe fọlọrun ba lori ntọlọrun ba se fun mi e ma ri bi eni bọlọrun ba le kele o se nkan kan fun mi ni so bakan na yin ni mo yi pe emi na lawon eyan mi ti mo better bakan na yo je ki ma nife aye aye yo ma wonu okan temi na so hubu taraf inife ka ma jaye gbede mu ke yo fe ma wo inu okan temi na so eyan ti wa ri re be in to da ju ni kiyan yera furu eyan be kiyan yera furu awon eyan be so kiyan fi da bobo ijoma lu abiyan atesiyan kuro ni bi ko baje so ati ima wali aye maya ke fi jara fun iru nkan be yen so ke yan le baje azahidu eni to mu aye kere eni to safaye eni to yepere aye eni ti o wali aye maya so ibere le keji won ni eyan to je si pe ko lowo lati se hajju so mo ninu chiraka re na ni o ti n bo awon malebi Ọlọ́run ba le jẹ lásà ń ṣe àṣírí rẹ̀ ń bò wọ́n le ná katakata tó rí mi ó sì lè má tó jẹ tí wọ́n bá fẹ́ jẹ ṣùgbọ́n wọ́n sàn rìn kankan jẹ wọ́n le má jẹ tó tẹ wọn lọ́rùn dé ṣùgbọ́n Ọlọ́run ba le kásá ni kó máa rí bùkátà mọ̀lẹ́bí bíyá ọwá ń bíyá rẹ̀ pẹ̀lú iṣẹ́ tí ń ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ ẹnìkan tó jẹ́ lówó àwò pé òun fẹ́ràn ní hajjù ẹni tó wá fẹ́ràn ní hajjù yìí tí ẹni yìí bá gbà láti lọ sí hajjù ebi ọpa àwọn ara lere torí pé kò sẹ́nì kankan tí ó mọ bí àbùkátà wọn kò sẹ́nì kankan tí ó mọ mójútó wọn ẹni tí ó mójútó wọn náà ló ti lọ ṣiṣẹ́ hajjù yìí ebi ọmọ pa àwọn ara lere olówó yẹn ò sì ṣetán láti tẹ́kíà àwọn ara lere pé ìwọ tá a fẹ́ràn sí hajjù yìí náà ìwọ náà ló ń ṣiṣẹ́ fáwọn mọ̀lẹ́bí rẹ tán fi ń jẹun tán fi ń mu tí bùkátà wọn fi ń bíyá ìwọ náà látó ní kọ́ lọ ṣiṣẹ́ olówó yẹn ò kẹta fún bùkátà fámìlì rẹ ẹnu owó hajjù nìkan ni òun ni ó wá kọ ìyàrọ rẹ ó fún oníṣẹ́ ṣàpétò ṣé owó tí mo fẹ́ nálé ọ lórí ṣé hajjù lọ́ọ̀lọ́ ni ní kankan tí mo fẹ́ fáwọn ẹbí rẹ o tó bá lọ hajjù o ṣé ọ lọ sí hajjù ni àbí kí n fún olówó yìí kó o fi ṣe kí ni kó o máa fi bí bùkátà rẹ kọ́ lọ wá nǹkan tó fi ṣe so ti bukata ri fi rọrun lati biya boya ọlọrun ba le ka le sanu rẹ ko pada ri owo hajju naa kojọ lati bẹ to ba kọ yaro rẹ bẹ ewo ni ko fọ ọmu to yẹ pe to ba file lọ si hajju rẹ ko sọna abayọ tawọn ẹbi ro fi ma jẹun awọn iyawo atawọn ọmọ rẹ wọn lọna abayọ ka to fi ma jẹun ebi ọmọ pa wọn ti wọn fi de ni iru yẹn bẹ a sọ yi pe ko fara mọ ko fun lowo yẹn ko fi biya bukata rẹ ju ko fi owo yẹn lọ si hajju lọ ṣe sọ na ta ma yin si nítorí pé aslan hajju ò tí ìdọ́yàn ilé lórí wọ́n fẹ́ ràn ni in tó wá jẹ́ ọ̀ràn yàn ilé lórí òun ni jíjẹ mú àwọn mọ̀lẹ́bí rẹ̀ ṣètò ọ̀nà sábà yín sìn jíjẹ mú àwọn mọ̀lẹ́bí rẹ̀ ọ̀ràn yàn lórí yẹn ọ̀ràn yàn lórí rẹ̀ ọ wá fẹ́ pa nǹkan yẹn tìye bí ọmọ pa wọ́n tí wọ́n sì ní ìwọ bùkátà wọn tí wọ́n fẹ́ jẹ lọ́dọ̀ rẹ̀ tí wọ́n ní lórí rẹ̀ ọ wá pa wọ́n tìye bí ọmọ pa wọ́n wọn lọ sí hajju tí òjò ọ̀ràn yàn lórí torí pé olówó kan fẹ́ràn ní hajju ni tá a sọ ni wípé irú nǹkan bẹ́ẹ̀ yẹn tó bá ṣẹlẹ̀ nítorí yẹn fọwọ́ mú òun náà ni bùkátà eléyìí tó ṣe kí ni eléyìí tó kan pa tó yẹ pé òun gẹ́gẹ́ ni bùkátà alákọ̀ọ́kọ́ yẹn so òun ni kò fọwọ́ mú so àfi tó bá yẹ pé ọ̀nà àbáyọ bá ń bẹ táwọn mọ̀lẹ́bí yóò fi máa jẹun tó fi máa mú
so o wa lawo ran ni haji wa wo pe ah ohun o ti lagbara ah yo lo tori to ba de na ni ko si to so bi ko won ma ba igbianju re ti n ba lo e ko si to ni ko won ba lo ona abayo si ti wa tawo e bi ro fi ma je to fi ma mu ti ya o fi ni je won ti bi o fi ni pa won ko to de sumo to ba fi won le si ni e bi e pe ni won ma fi ranse si ni haji bi to wa yen won ka ma fi pe ranse si ni o mo sadu awon to ba si de ka ba yo mo sadu awon yo mo fadu awon si le awon ara le e bi da won ma fi bi ranse si lohun so kirun ka beyen so ko farama ko gba owo yen ko fi sowo jo ko gba ko fi lo si haji lo so eleyi na ni bi ti a duro si loni hada wallahu alam سبحانك اللهم وبحمدك اشهد ان لا اله الا انت استغفرك واتوب اليك والسلام عليكم ورحمه الله وبركاته